jò sànà irúnmọlẹ̀ ju irúnmọlẹ̀ lọ wọ́n sọ bẹ́ẹ̀ níjọ́ àgùnfẹ́ mo bí ó ní mo ní bá ń gbó ẹ tún wí. àwọn òfẹ́ ò mo ní ọ̀dàkùn mo fọ́ ọlọ́mùbí ọ́ mo fi yá ayé bì ọ́ mo fi irúnmọlẹ̀ bẹ̀ fún mi lóògùn gbẹ̀tùgbẹ̀. Ògún bàbá mi Àjàó ni ṣé mo parọ́ ni Ògún bàbá mi Àjàó ọlá bàtà ní mọ́dọ̀ sàn ọlá bàbá ọmọ mi náà yan mọ́mọ́ bí ọ ewé ń bẹ òkú ń bẹ. Àwọn bí olóògùn gbẹ̀tùgbẹ̀tù yóò bá yẹ́ ẹ̀ ní sọ pé òṣoògùn níbi ilé ayé mọ̀ náà jẹ́ ìjọmọ̀ àwòfẹ́ olóògùn dèdè lọ́tọ̀ tí fi ń wò ọjà amúnagírí oṣù orílẹ̀ bàbá ẹ̀ṣẹ̀ ilé tí a bá gbé wo ni tá a bá gbé kò yẹ ká wọlé ọ̀hún láwọn òṣèlú. Omi ọ̀gbọ́dọ̀ kún bojú ẹja.
wa ṣe. ẹ kó pẹ́ wákìlì.